Ọdún Kérésìmesì di ìbànújẹ́ fún àwọn ìdílé kan ní ìpínlẹ̀ Plateau. Àwọn agbébọn wọ́n ṣekú pa ènìyàn tí iye wọn tó 115 ní iye. Ó lé ní ènìyàn 125 tí àwọn agbébọn tún ṣekú pa lásìkò tí wọ́n ṣe ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Plateau lọ́jọ́ àìsùn ọdún Kérésìmesì. Gómìnà ìpínlẹ̀ Plateau Caleb Mọ́dúwágí ló ṣàlàyé lórí ètò iléeṣẹ́ móhùnmáwòrán abẹ́lé kan ní orílẹ̀-èdè Nàìjíríà lówùrọ̀ ọjọ́ Ìṣẹ́gun ló fi ọ̀rọ̀ yìí léde tó sì tú àwọn akọ̀ròyìn lọ́wọ́ ní yàjóyàjó. Ó ní àwọn kò lè sọ pàtó iye àwọn agbébọn tó ṣe ìkọlù yìí àti ní pàtó iye àwọn ènìyàn tó ti kú báyìí, ṣùgbọ́n àwọn ènìyàn tí wọ́n ti rí òkú wọn ni wọ́n ti tó 95. Gómìnà Mọ́fúwágí ó wí pé gẹ́lẹ́ tí àwọn parí gbogbo ìmúra fún àjọyọ̀ ọdún Kérésìmesì ni àwọn kan tí ẹnikẹ́ni kò mọ ẹyẹ tó sú wọn ni wọ́n ṣàdédé bẹ̀rẹ̀ sí ní yin ìbọn tí wọ́n sì ṣe ìkọlù sí àwọn ènìyàn tí wọ́n ń ṣe ìjọsìn. Gómìnà Caleb nígbà tó ń sọ̀rọ̀ yìí ń ṣe lójú rẹ̀ kọ́rọ́ lọ́wọ́ tó sì ń fi àpẹẹrẹ ìbànújẹ́ inú ọkàn rẹ̀ hàn lórí móhùnmáwòrán. Ó ṣàlàyé bí àwọn oníṣẹ́ ibi náà ṣe ṣèkọlù sílùú bíi 15 ní ìjọba ìbílẹ̀ Bonko àti Baraki Ladi lọ́jọ́ àìkú tó jẹ́ ọjọ́ àìsùn ọdún. Ọ̀pọ̀lọpọ̀ ilé ni wọ́n dáná sun tí wọ́n sì tún jí ọ̀pọ̀lọpọ̀ irè oko bíi owó àti àwọn nǹkan àlùmọ́nì míì lọ. Gómìnà náà wípé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí àti ìsìnkú àwọn 15 níjọba ìbílẹ̀ Mangu. Láàárọ̀ yìí a ti ka òkú tó lé ní 100 ní ìjọba ìbílẹ̀ Bonku láì tí ìdárúkọ àwọn yòókù ní Bankladi. Gómìnà náà ní irúfẹ́ ìkọlù yìí kò wáyé rí tó sì kọjá àfẹnusọ wípé àwọn ènìyàn òun kò ní gbà kí ìkọlù náà kó kó ìrẹ̀wẹ̀sì ọkàn bá wọn nítorí ohun tí àwọn tó wà nídìí ìkọlù náà nǹkan tí wọ́n fẹ́ ni wípé kó kó ìrẹ̀wẹ̀sì bá àwọn ènìyàn láti má sin Ọlọ́run mọ́. Gómìnà Caleb tó ní àkókò ìdáhùn àwọn ológun ẹ̀ṣọ́ aláàbọ̀ pàápàá jùlọ àwọn ológun lè yájú bí wọ́n ṣe dáhùn lọ́jọ́ náà lọ. Wọ́n rọ àwọn ẹ̀ṣọ́ aláàbò náà láti rí i pé àwọn fi páńpẹ́ ọba mú àwọn tó wà nídìí ìkọlù ọ̀hún. Àyájọ́ ọdún Kérésìmesì ó di ìbànújẹ́ ńláńlá fún àwọn ènìyàn kan ní ìpínlẹ̀ Plateau. Èèyàn 115 115 ni àwọn agbébọn ni wọ́n rán lọ sí ọ̀run àjàǹtẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ bá subscribe tèmi dá ilé rárá nítorí tèmi ẹ bá subscribe.